Yes. This gang, why? You are done. I want to say, Kini, you're there for Yada. I want to talk to you. I take question, Joko. I be making those all. You want to association. I want to be. I want to get me. I don't perform to get carry your journey. To get your journey, if I have any question, you never buy who will come. You want to do this, say, from what I do. Ọpọlọpọ kan ló ṣẹlẹ̀ tí wọ́n fẹ́ kárí ìgbàgbé yìí ṣe ṣùgbọ́n olúwa ó ṣe àdúpẹ́. Ẹjẹ́ jókòó ẹjẹ́ kàwé confusion fún gbogbo yín. Àwọn àṣẹjọ tá a mọ̀ dájọ́ bá ṣe mọ wá mítìn gbogbo ẹ̀ lásán fún yín. Ìyá Sàlámù ṣé ẹ kò ṣe mọ̀ bọ̀ lọ́gbẹ̀yìn wọlé. Ọlọ́pàá ìgbà fáìlì lọ́wọ́ ẹ̀. Ìyá rí ṣe jókòó dáadáa pàdé mọ́. À á kàwé confusion fún gbogbo yín nìsìn. Ẹ fara balẹ̀ á kàwé confusion fún yín. Ìwà jọ́wà. Àwa là ń ṣe kí ni bí ìjẹba gbọ́ yẹn sókè jẹ́ àwa là ń ṣe kí ni àwa là ń tọ́pì àwa là ń ṣe kí ni àti ti díje gbà ó ti dàrú bá bàbá lójú.